بابا مسكين بالله نان ونكي واكي بابا والي مسكين بالله نان ونكي واكي نشي جمانو كبيدو جبه لوني دميكو وقاملا سبين انا كمان أليم صلاتي يا شيئنا نمال خليفة ألفا صلاتي يوم أجا ألفا صلاتي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل صلاة مقسنة على سيد المقسنين بغواني فكي إشي أمو شجوتينا قروا صلى الله عليه وسلم صلى الله عليه وسلم يواتو فكي يقادات عيغر توبان قروا صلى الله عليه وسلم صلى الله عليه وسلم iru joko ti a wa yi ni won tin tan o na ni won se ti man pa gugu awon eni olon ti won ti lo bismillah kul huwa allah labe be mo ki baba wa soju oba ilu lorin e pariwo sheu mo wa ki baba wa wakilu agbaye beyan ba dare lamu yo ni wakilu le yoruba edu wa deta o dara re lamu ni eyin le ba address awon eyan bate wa ni wakilu egbale di fun afaw al balagul mubin lugu agbaye keyin gan to bo si ile yoruba edo wa deja egba sire fun ara re agbaye kan lohun na ninu le yoruba egba agbaye kan ni mo ki baba wakilu agbaye gugu awa kekeke le nso di nla nla eyin na oni wale amina mo ki al balagul mubin ẹyin tẹ wi ẹrù tàbí àwọn ètò òhàn ní gbé wálé wá báyìí albalagu kíní yìí máa pọ̀pọ̀pọ̀ ó pọ̀ o ó pọ̀ o ó pọ̀ gan o ọlọ́run ò ní jẹ́ lánàá mọ̀ wá kíkìnì wọ́n ẹgbà àwọn sọmọdé ni alifa tó lọ́fọ́ lọ́fọ́ bàbá àgbà tí wọ́n wá ní kí n kí gbogbo ìjókòó ni mo kí bàbá àgbà báyìí ti mọ ẹdákun bàbá adéná kan yẹn dákun mo wá kí olówó orí wa gẹ́wùsùlẹ̀ àná àṣeyìhù suleiman alufaaru kí alimiski inú bilahi ẹ lè rí láyé kẹ bá wípé wọ́n sọ yẹn suleiman kò nípa láyé bọ́ba kéwu yóò mọ kéwu bọ́ba rìn lójú ọ̀nà òwò yóò di big marketer tọba kàwé yóò di professor níbo ló ti rí láyé wọn pé suleiman kan ló lórí aláàrú bàbá máa dúpẹ́ pé wọ́n wọ láti yín wọ́n sọ wà náà ní suleiman bàbá tẹ rí ní kàlẹ́ yìí gẹ́ òsùlẹ̀ àná haza bun hoir ó dá láti bẹ náà farazak ló fi kí wùzẹ́ni ọmọ ọmọ ànẹ́bì ẹni tó tún bá mu òun ni bàbá tó jí ògùn kalẹ̀ ẹ̀jẹ̀ tó pure. dáre fòlì bá ti àrùn àti àjà ọ̀rọ̀. akí bàbá wa bàbá rẹ gẹ́wùsùlẹ̀ anẹ́mì àṣeyẹ suleiman alifaaru kí. àlùbáyé òjò yáre fòhùn ọ̀rọ̀. àwọn kìnnì kan wà alimusekina ni tààrí nínú ẹ̀ lówó wà kó ẹ̀ṣẹ̀ máa ṣàlàyé owó fọmọdé mọ mi gan wa kì í gbọdún kan àti gẹgẹn lọ ẹ máa ń lọ iléèwé wọn ní iléèwé kan ṣẹlẹ ẹ bá fún tẹ naira yóò gbà lẹẹkan náà ló yarí pé òun ò fẹ yẹn mọ ẹ fún múri kan yóò lòun ò gbà tó bá débi wàásù yóò lòun ò gbà ẹ. alimusekina ni tààrí òun lówó bẹ́ẹ̀ ni bàbá wa sheu suleiman oníkìjìpá alimusekina ni tààrí. àlùbáyé òjò yáre fòwò. ilé ọlọrun tọlọrun ọba gbé kalẹ tí ń ṣe kaaba ó dá bàbá wa oníkìjìpá mọ gbogbo dáadáa tọlọrun ọba dá láyé tá a mọ pẹ tọ lélẹyìí ó mọ bàbá wa oníkìjìpá
Emeli ti won pe ni Faruki ni. Azabono khaire. Oba omo ba, woli omo woli. Azabono khaire. Badela ekole mo. Ma bo be. Azatege yo. Be ni. Ibe iberu Olorun lojo ko yi. Ma bo. Tahiru le. Hey, azadeki yonake yon tairani alamo. You want to only get anything like show you go Nigeria, near outside the country, a local conference. You want to want to leave you low. Want to qualify? Be a boss of Kungu, Funu Babai. You cook a video. Ah, sabono fa. And it told you, Koi, Aromado, Mama, Nabi, by ye, tell it, Baba, and what you are today, show you the letter. Get it, Baba, Agba, only keep your back that will be one. La tori ti won ni won tutu fa okun wilaya be jati ambiya ola babo ti won la esa ko luka bene ale asabita irigi ale arabotare fun mani anfarita wale aja ye ale arabotare fun mani akarita wale aja mo. Anybody very sure he is at El Kiyama Bank Paliwoshe. Subhana ma lam yalam qadruhu ghayruhu. Wala yablugu alwasifuna sifatahu. Tayi basi unwo sama jisama ngule. Baba oni kijipa ene pare ma yilara. Subhana rabbika rabbil izzati amma yasifu. Salamu ala mursalin. Alhamdulillah. Ah, eh, qadru Allahu akbar dada. Allahu akbar.